onílé koro jare bọ́bọ̀ kan jẹ́ ọ̀la rẹ̀ á dára. Ìwọ kan wù mí ohun gbogbo nira ó lè kókó má bọ̀kàn jẹ́ ó kàn ń ṣọmọ olókùn bẹ́ẹ̀ a ò ní sí pẹ̀lú òkun ẹ̀tọ́ sọ pé màá borí ogun ayé ò ní borí mi màá borí ìṣòro ayé mi. Èmi yóò borí ìṣòro èmi yóò borí ìṣòro dáadáa bó ti bọ́ mi kọ́ lè tó ó ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkun rẹ̀ èmi yóò borí ìṣòro dáadáa. Bẹ́kúpẹ́ títí ìdálẹ́ kan ayọ̀ ń bọ̀ ló múra lọ́lúwárí èyí ló fi mí lọ́kàn balẹ̀ pé ogun èṣù kò ní borí mi èmi ni mo borí ogun èṣù ọ̀rọ̀ mi ní láti dayọ̀ dandan ni èmi yóò borí ìṣòro èmi yóò borí ìṣòro dáadáa bó ti ọdún kọ́ lè tó ó ṣọmọ lọ́kùn bẹ́ẹ̀ ni a máa ní sí pẹ̀lú òkun rẹ̀ èmi ni mo borí ìṣòro dandan. A ó bá wa jà ní ìwé mímọ́ rí wọn ò ní borí nìrèrí t'Olúwa ṣe gbogbo àwọn tó ń bèbè àti ẹ̀jà àwa la máa borí wọn sọ pé èmi màá rẹ́yìn ní gbogbo ẹ̀yìn ọ̀tá mi èmi màá rẹ́yìn èyí ló fi mí lọ́kàn balẹ̀ pé ogun èṣù máa ní borí mi èmi ni mo borí ogun èṣù ọ̀rọ̀ mi ní láti dayọ̀ dandan ni èmi yóò borí ìṣòro èmi yóò borí ìṣòro dáadáa bó ti wù kógo kó lè tó wọ́n ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni a ò máa ní sí pẹ̀lú òkun rẹ̀ èmi mo borí ìṣòro dáadáa dandan ni ọ̀rọ̀ mi máa dayọ̀ dandan ni kí ni wọ́n sọ nípa ayé ẹ̀ àní nítorí tèmi Tóyìn Lẹ́ṣin dandan ni ọ̀rọ̀ mi máa dayọ̀ dandan ni ìṣẹ́jú oṣù máa ṣe rere ìṣẹ́jú àjẹ́ máa ṣe rere o torí mo dópò Jésù mú ọ̀rọ̀ mi máa dayọ̀ dandan ni èmi ò ní jagun bógun lọ Àjàyè ni máa fogun ayé mi jà o Àjàyè Dáfídì jagun ó ṣẹ́gun Àjàyè ni máa fogun ayé mi jà Àjàyè ogun ò ní lé mi bá èmi ni wọ́n borí ogun ayé mi òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀ o èmi ni wọ́n borí ogun ayé mi ọmọ Ọlọ́run má ṣe mí kàn rárá ṣèrántí Dáníẹ́lì nínú ihò kìnìún ṣèrántí àwọn èbèrú mẹ́ta nínú iná ìléru ṣèrántí àwọn ọmọ Ísírẹ́lì nílẹ̀ Íjíbítì lọ́jọ́ yẹn ogun ayé kò lé wọn mú wọ́n jà àjà ṣẹ́gun èmi náà máa jàjà ṣẹ́gun ìwọ náà tó gbọ́ mi tó wù mí a máa jọ jàjà ṣẹ́gun ni a máa borí gbogbo ìṣòro ayé wa wọ̀nyí dá mi lójú bẹ́ẹ̀ sì ni òye mi yéké ọjọ́ òní bá tilẹ̀ korò ọjọ́ ọ̀la mi á dára ìrètí máa ń bẹ o fún igi tí a ké lórí ìrètí máa ń bẹ o fún igi tí a ké lulẹ̀ o tó bá tilẹ̀ gbóòórùn omi yóò yọ jáde wọ̀nyí dá mi lójú bẹ́ẹ̀ sì ni òye mi yéké ọjọ́ òní bá tilẹ̀ korò ọjọ́ ọ̀la mi á dára bọ́jọ́ òní bá lè o tó lè kókó bí ojú ẹrin má torí èyí rora rẹ pin níwọ̀n ìgbà tó wà láyé o ìrètí ọ̀la rẹ á dára sọ pé ìrètí ọ̀la mi á dára ìrètí ọ̀la rẹ á dára ìwọ tó ń ṣàìsàn má ronú mọ́ Ọlọ́run yóò mú ọ lára dá àgàn tó ń wò mí má ronú mọ́ Olúwa yóò sọ ọ́ di ìyá ọlọ́mọ ìrètí ọ̀la rẹ á dára ìwọ tó níṣẹ́ lọ́wọ́ má bọ́kàn jẹ́ Ọlọ́run yóò pèsè iṣẹ́ rere fún ọ kí ló ń fẹ́ kò sóhun tọ́lọ́run ọmọ ilé ṣe alágbára gíga ni ìrètí ọ̀la rẹ̀ á dára ìrètí ọ̀la rẹ̀ á dára sọ pé ìrètí ọ̀la mi á dára ìrètí ọ̀la mi á dára kò ní pẹ́ mọ́ gbogbo ayé tẹ́sí wá láti bá mi ṣàjọyọ̀ òrèrè tí Jésù olùgbàlà mi yóò ṣe ẹ̀hún jẹ́jẹ́jẹ́ ẹ̀hún múmú lọ́jọ́ ayọ̀ mi rẹpẹtẹlẹ ó di lọlé rẹpẹtẹlẹ ó di lọ rẹpẹtẹlẹ ó di lọlé èmi àti ẹ a máa lọ́jọ́ ọpẹ́ lọ́dún yìí mo máa lọ́jọ́ ọpẹ́ òhe mo máa lọ́jọ́ ọpẹ́ òwà
lórí ọ̀rọ̀ tó ń jà mí láyà yìí. Mo máa lọ́jọ́ ọpẹ́. Ibi àti máa lọ́jọ́ ọpẹ́ lọ́dún yìí èṣù fèṣù kan. Lórúkọ Jésù, ó máa kí mi àti ẹ kú oríire. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ máa ṣẹlẹ̀ láyé wa. Lórúkọ Jésù, àmín.